Ekiji. Ah! Est-ce que les bébés, si on les bébés? Ekiji. Ekiji kaka. Kàlọ́ ọdún bẹ́ẹ̀ o. Mara. Ẹnu dúró. Ekiji. Ẹnu dúró. Ekiji. Ẹnu jáwáyà. Lẹ́ o. Èwo la tún rí gbọ́ o. Wo bí. Tọ́wọ̀ pé n bá mi kí mi ń gbóhùn. Information èmi fà wọ̀nyẹn. Ó yọ báyìí. Àmọ́ ọwọ́ ayọ̀ kan mo bá yóò ní o. Mo kàn fẹ́ gbé kúrò láàrin ọwọ́ ayọ̀ kọ́ o. Ọ̀rọ̀ ayọ̀ ọ̀rọ̀ ayọ̀ abami ní tèmi o kó a mọ̀ jẹ́ pé ọ̀rọ̀ ayọ̀ ló mú wa tètè padà sí ìkòtí yá. Wúkúwú wàhálà ti ṣẹlẹ̀ nǹkan ti ṣẹlẹ̀ o. Kẹ́sẹ̀lẹ̀. Wàhálà ti ṣẹlẹ̀ Ekisi. Kòkó bá ṣẹlẹ̀ kó jẹ́ àgbọ̀ ó kọ́ ṣẹlẹ̀. Ekisi. Wàhálà ti dé o. Kẹ́sẹ̀lẹ̀. Wàhálà ti dé. Olùdá mi o. Ọkùnrin yóò mọ kẹ̀kẹ́ tó bá gbọ́ bí gbẹ́lú kan. Uyó ọ̀rọ̀ rẹ máa Ó dà ń bá ọmọ Rosco. Rosco rẹ. Rosco kan náà ṣe Rosco. Wàhálà ti dé. Kẹ́sẹ̀lẹ̀. Wàhálà ti dé o. Kẹ́sẹ̀. Rosco ń bẹ ní ìwòsàn báyìí. Ń kú lọ o. Rosco ń kú lọ o. Kẹ́sẹ̀lẹ̀ sí Rosco. Ẹ̀yin bẹ lómi tútù. Kẹ́sẹ̀lẹ̀. Wàhálà ti dé o. Àdúrà là ń gbà báyìí kí Rosco mọ̀ kú o. Ó lè tó yìí ní. Àdúrà là ń gbà kó mọ̀ kú o. Òun tó wá bá ọ kó dákun gbogbo tó bá ká mọ́ ọ̀rọ̀ kó bá ń kó. Èyí kò bá ká mọ́ mi lọ ó sọ kọ́ ṣẹlẹ̀ kẹ́sẹ̀ Rosco gangan kẹ́sẹ̀lẹ̀ sí. Ó dà ń bá ọmọ bíìgì kan náà. Bíìsì mi mọ kẹ́ẹ̀jẹ́ bíìsì. Ṣé o lè pè é? Mo fẹ́lẹ̀ ní. Gbogbo ẹ̀rù tá a fọ bíìsì mi mọ kẹ́ẹ̀jẹ́ bíìsì wà lè ṣàlàyé. Bíìgì sí ọkọ̀ ń borí rẹ̀ mọ́tò ń borí rẹ̀ kọjá. Bíìsì náà kọjá rẹ̀ ẹ̀wọ̀n ni bíìsì. Wàá mọ̀ bọ̀ pípẹ́ wà já akọ ẹ̀wọ̀n bíìsì. Ṣé o mọ nǹkan kì í bí bíìgì? Bíríìjì yó báwo ló ṣe pòlú méjì rẹ̀ ṣé bíìsì náà pé tàbí bíríìjì náà pé. N ò mọ̀ pé kan ní o. O mọ̀ pé ní bíìsì. O sábà bíìgì. Mo ti mọ̀. Tí n bẹ lórí odò. Mọ́tò yẹ kóhun. Ọ̀kàì ó tó fẹ́ kọjá bíìgì ni o. Bó ti fẹ́ sọ dáhùn ni sífù fáwọn ìbọn ìyẹn bá ti gbà. Sífù. Gbó. Ṣé sífù arówólò àbí sífù kẹ́? Ó sọrí rẹ̀ mọ́ ẹyin ẹgbẹ́ bíìgì. Ṣé sífù arówólò àbí sífù wo ni? Sífù kan náà. Sífù wo ni? Ṣé sífù wo lórúkọ ni? Sífù kan náà. Sífù. Ṣé sífù wo lórúkọ ni? Sífù ọkọ̀ gbé omi tí ń gbé odò. Ayé mi o. Ọkọ̀ èṣù ọmọ kankan. Ayé mi o. Ṣé sífù rẹ pẹ̀lú sífù? Kẹ́kẹ́ máa ń ṣe ọgàn náà. Káwọn ọmọ pípọ̀ wáyà dákẹ́. Ekisi. Ẹ̀jẹ̀ ṣé tó pé òjò Ekisi jẹ́ orí rẹ̀ ò ṣe pé. Orí Èkìtì pé. Èmi ò mọ̀ fún ọ. Orí mi pé dáadáa kó wá fẹ́ sọ̀rọ̀ kó aṣọ dáadáa kó torí ó dà ipa àwọn rẹ lọ. Èwo ni sífù. Kọ́ máa yọ̀ mọ́ bọ́ sí ń pè nǹkan. Ṣé bàbá wà fún bàbá rẹ̀ ọ̀kan ẹ̀sùn? Sífù. Wọ́n bá yọ̀ pé mo bá gbé ìdìbò pé yun. Wọ́n wá mọ̀ pé kọ́. O mọ̀ pé lórí sífù. Bàbá wà fún bàbá rẹ̀ gan-an kọ̀kọ̀ ẹ̀sùn. Yo kaba mú ṣẹlẹ̀ mú babaláku baba mi so. Sífù náà pé wẹ́ẹ̀ máa gbọ́rọ̀ àyàkọ́nú wẹ́ẹ̀ àgbọ́. Àti sífù kẹ́rì ṣẹlẹ̀ sí. Ọkọ̀ Rosco. Mo sì kọ Rosco báyìí. Àwọn àbá dé o. Ló ti gbé ọsọ musu. Dọ́nà ó ní ìbéèrè mọ̀ fẹ́ béèrè lọ́rẹ̀ o. Ṣé inú omi ni Rosco ti fẹ́ kọjá ni àbí orí òkè bíríìjì àbí kò pé bíríìjì? Ìgò fẹ́ sọ̀dọ̀ bíríìjì ni sífù ńlá ni n bá máa lọ àwọn sífù Titanic táwọn ìbò ṣe tó tóbi gan-an. Ayé mi tèmi bá mi. Ó ti kọlù nù ó sì gbà. Tó ń gbà ó gbà tán ọmọ bíléègì tí máa ń yí lábẹ́ sífù fáàmù kan náà tí ń jábẹ́ sífù fáàmù. tó yẹ pé. Bọ́mọ̀ sọ pé sórí mi pé ká ẹ̀jẹ̀ fáàmù wo èfètè fáàmù. Bíléègì tí máa ń yí lábẹ́ sífù. Ayé mi o gọ́ọ̀dù fáàmù oko lè yí ni fáànù ní bíléèdì fáànù. Ló bá wù ọ pé o tí àwọn fáànù bí yóò ṣe fòjọ́ nù ọba ìyàwó kúrò ní ìyàwó kúrò rẹ̀. Inú ọpọlọ rẹ̀ báyìí ló gbà wọnú ọkọ. Kúlẹ̀ abiyamọ o ẹ̀ẹ́dẹ̀ ti kú. Kẹ́ńdà mi gbẹ́mu ṣítù dọ́sítà bá ń kí n wá wò ó. Dọ́sítà tí ń wò nìyẹn tó ń yìnyín sàn lọ sí ṣítù. Ògo ọ̀rọ̀ rẹ ti fẹ́ sún mi o. Dókítà ẹ̀wọ̀n ni dọ́sítà tàbí kẹ́mi wá wò ó nígbà máa débi tó gbé sí ẹ̀rù olóhùn ó bà ọ́.
Roscoe àfi bí màlúù àti sálà ké. Ó lè tó yìí ni. Torí kí ni fáàmù tí ń bẹ nínú ẹ̀ ń bá wò báyìí fáàmù bá bẹ̀ sí yírí rẹ̀. Nígi torí bí ṣe yíyún ó wá gé mẹ́ta ní òfin. Ayúkìlẹ̀ nígbà mo sì di ìfún mẹ́jọ ní bẹ nínú Roscoe. O tó ká. Mẹ́jọ O ká. ó gé fún àkọ́kọ́ ó gé fún kejì ó gé kẹta ó kó wa kó mẹ́fà ìfún mẹ́jọ sì ní bẹ nínú Roscoe. Nígbà máa gé mẹ́ta kó o bá kó mẹ́fà nìyẹn. Dókítà ìfún mẹ́ta ti gé ó ní mẹ́fà yòókù o káàdì tí lọ́wọ́ wá kó tó di pé yóò gé mẹ́fà tó kù. Torí ìfún mẹ́ta ó gé ní oṣù ẹ̀wẹ̀. Ìjọba ló ṣe mọ̀ pé ìfún mẹ́fà bí pé nínú Roscoe kò ti gé mẹ́ta ní ọba ká ni. Jesus. ìfún mẹ́jọ ní bẹ́ẹ̀ kún bẹ́ẹ̀ ó sì ti gé mẹ́ta ó kú mẹ́ta. This man. Kú o àmọ́ ń kú la o. Dókítà ní káàdì tí lọ́wọ́ wá bá àbá wọ́wọ́ Roscoe kú. Roscoe gbọ́dọ̀ kú. Roscoe gbọ́dọ̀ kú. Ní tó bá ká mọ́ lọ́wọ́ kan. Èló ní lọ rẹ bẹ́. 2 million. We will keep quiet. Ká mọ́ lọ́jọ́ kù lọ́ba ń kó. Èló ló pé ni. 2 million. 2 million. 2 million. Lórí burúkú 2 million. 2 million. 2 million. 2 million ni o. Ibo mo ti fẹ́ rí yìí ni bẹ́. Roscoe rẹ̀ mi tẹ̀lé Roscoe àgbo mi gidi ni o. Yo mi lè parọ́ tán. Gbogbo mo ṣe ya àtòkù àtàyè mi rò pé mo ní ọ̀tọ̀ jẹ́mi kan ti yọ ná. Jẹ́mi o. Èkìtì. Ṣé tó olórí ìbú ni ẹ̀rù? Jésù. N kò gbọ́ gbogbo àrà ìtọ́jú ẹ̀ sílẹ̀ kalẹ̀ ní tara bí amọ̀ ara. N yọ̀ ṣe níyàwó tó bí mi. Olórí ìbú ni ọ ni. Tó ti rí. Èyí sì ru Èkìtì. Àwọn Èkìtì dídí táwọn mọ̀ wọ́n èyí láhùn kì í ṣe irú olórí ìbú tiẹ̀. Tó bá ti pé èèyàn sọ̀rọ̀ owó báwọn ọmọ wọn ojú ọmọ fọ́ ṣe báyìí bẹ́ẹ̀ ni pé kìíní tó àwọn Èkìtì dídí wọ́n èyí láhùn. Dúnà iṣẹ́ wo ló pé mi ṣe. Lórí ìbú Èkìtì ni wọ́n. Abọ́lódé fọ́ lórí mẹ́ra ẹgbẹ́ kan bá ti náwó nípa tí mo ti rí o. Dẹ́ni sọ̀rọ̀ àwọn Èkìtì dídí wọ́n èyí láhùn ìgbọ̀ àwọn gbàtìẹ̀ jẹ́. Iṣẹ́ wo ló pé mi ṣe. Abọ́lódé fọ́ lójú. Kémi jẹun ni ibi kan bá ti náwó níbi pati ibẹ̀ mo ti máa ṣá o. Iyó èyí kò kù sí mi lọ́lẹ̀ yìí mi ti mo máa jẹ́ torí pé Roscoe jọrọ ẹ̀mí òun jẹ́ fẹ́ mú yí sílẹ̀. Àtòkù àtẹ̀yẹmí kó amọ̀lẹ̀ gbà ṣó àgbà ń gbà. Mi máa. Mo ní máa ń rí kábọ̀ mi náà. 2 million. Jesus. Èkìtì. Mo ní máa ń ṣe ó ní. Dọ́nà ṣé wà kúkú gbé mi wà tà mí ní 2 million naira bóyá mo tọ́jú Roscoe wà gbá. Mo wá ó kéré. Bẹ́ẹ̀ ni bá kó mi 2 million gíga rẹ̀. So lélẹ̀ wọ́n mú lọ fún dókítà. Gómọ̀ bí kó gbà yọ. Nínú 2 million. 2 million. Wọ́n dọ̀dọ̀ ọ̀dà káwà. Tó náà bá yóò fi kún. Wọ́n dọ̀dọ̀ ilé tí ń ta kàrókè. Wọ́n sì dọ̀dọ̀ àfọ́pẹ́ ni. Ọ̀nà sọ́dọ̀ máa yìnbọn. Èwo mẹ́. Máa yìnbọn. Mẹ́rin kan náà. Orí ibú nìyẹn inú dáhùn. Kò bá kọ̀ dọ̀dọ̀ ẹ̀gẹ́ ó lè kọ́ dànù. Bí mi bá gbọ́ 2 million ó lè bẹ̀rù ẹ̀ lórí. Àwọn olùdọ̀dọ̀ rẹ o. Ojú rẹ̀ máa rí rí ni. Ojú ẹ̀ gbọ́dọ̀ lè. Torí pé ṣàlàmú. Gẹ́gẹ́ dọ́dọ̀ sọ́sítà. Ọmọ ti lọ ọmọ kan ṣẹlẹ̀. Ọmọ ti lọ jẹ́ mi mú fóònù mi. Mo bá dọ́sítà. Dúró jẹ́ mú fóònù mi mo fẹ́ pé ọ nìkan o mọ̀ pé ìwọ bá yìnbọn lè lórí olórí burúkú kò é lè mú ó sílẹ̀ ó lọ rẹ̀ kàn èyí lọ rẹ̀ ó lè mú 1 million rẹ̀ sílẹ̀ jẹ́ mi mú fóònù mi kí mi pè é. Roscoe. Nígbà mo fi ẹ̀rí lọ́mọ tútù. Bọ́ bá Roscoe tó dùn àbá ẹ̀ tó dùn bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ bò ní. Látòkè dé sọ àbá ẹ̀jẹ̀ bò. Àbí bí mo bá kú màá ní. Bàbá wèrè. Kẹjọ rọjú. Èmi ni ìfún mẹ́jọ wà nínú ẹ̀. Mẹ́ta ti gé. Èmi. Ṣé irú náà wo nǹkan tí bàbá yẹn wá sọ mi báyìí? Ṣé èmi ni ìfún mẹ́ta. Ṣé ìfún rẹ̀ gé lóòótọ́ ni? So ìfún mẹ́jọ ló wà níkùn mi. Dáhùn náà ṣèpé wọ́n Roscoe ti gé ìfún rẹ̀ ti gé tí ó lè sọ̀rọ̀ mọ́ ni. Sọ̀rọ̀ ìwọ náà bẹ́ẹ̀ wí. Ṣé Roscoe tèmi ni àbí Roscoe? Ṣé Roscoe pé méjì ní? Kò yé mi. Ìwọ ni fún rẹ ti gé bọ̀ yìí. Èmi. Ìyọ̀ dúró náà kọ̀kọ́ dúró náà. Owó mi dà. Bọ́ọ̀dù fún mi nínú. Ibi mumu. Tọ́ fún mi nínú. Mo wà á tọ́jú ẹ̀jẹ̀ bọ́ọ̀ ni kò fẹ́ àbútọ́jú lè yí. Mo máa ń fẹ́ pa máa para mi. Láyé tó ló kó lára ta tèmi ó máa le. Ẹ tiẹ̀ dúró ẹ̀yin méjèèjì. Ìwọ mọ̀ pé mo wà nínú ilé látẹ̀kàn. Gbogbo bó ṣe ń bẹ́ ẹ sọ òun kí òun náà ṣe kí ni òun tẹ́tí sí ọ̀rọ̀ ẹ̀ tó bá gé mi ò tiẹ̀ wá wà nílé tó bá ní ju báyìí lọ náà
máa kó fún. dodo ọ̀rọ̀ rẹ̀ yá náà ṣé olùkọ́ ọpọlọ mi kú ni agbọ́n lẹ́kìtì jù agbọ́n mo mọ̀ ẹ̀ wá àti mímọ̀ ẹ̀ kó wẹ̀lú lé ni mo mọ̀ ẹ̀ dẹ́ ó ní bó ṣe jábọ̀ kí n bá mọ̀ dẹ́ bẹ́ẹ̀ ni ìfun rẹ̀ mẹ́ta ní ti gé ó ti bọ̀ kà fún rẹ̀ ìfun mẹ́jọ nínú rẹ̀ ṣífù ní ọkọ lù ọ́ ṣífù ní wèrè pé ní ṣífù olóògbé ọ̀hún làbẹ́ tí o ẹ́ gbogbo kó lárọ́ ta ni ó máa le. olórí burúkú ọlọ́bẹ́ ọdún lẹ́nu ọ̀rọ̀ ojú lẹ́nu tó pé ìbẹ́nu là yọ̀dọ̀ rẹ ojú lẹ́nu ó ń dẹnu là yà mọ̀ bá ìpàdé rẹ ni ń dà fún ọ. jésù pààyàn jáde iye ọmọ pààyàn sílẹ̀ mi ò pààyàn sílẹ̀ mi ó ń dá náà méjèèjì. ẹ wo tí ìwà tó pé bó ti gẹ́ mo ní kílè ló gbó pa yín abẹ́fẹ́ sórí ibu ni. ó tún lẹ́nu. dọ́nà jẹ́ mi sọ̀rọ̀ jẹ́ mi bá sọ̀rọ̀. ọ̀rọ̀ bu sọ̀rí ìwé ètùtù yìí. ẹbí ṣíṣù ló ló pẹ́ yé. sọ̀rí wa ẹlikọ́pútà yóò pa ọ́. Jesus is Lord. àkìlà la wá yàrá ìbílẹ̀ bọ̀ ẹ ṣe wà ṣe mi. ayé la pàjá ayé rẹ olú ayé rẹ ẹ tó jókòó. olùsẹ́ olùsẹ́ bíi pé ká ṣe ó fàyà aṣọ tí wọ́n ò lè fàyà o kàkà kó faṣọ wa ya aṣọ wo máa jọmọ ra máa jọ sọ̀rọ̀. Lọ́jọ́ rẹ̀ láti yára ojú ọ̀mí náà ni owó náà kò ní dá fún ọtí ní ẹ̀kọ́ láti fi ọtí ní ẹ̀kọ́ láti fi olórí burúkú olú wọ́n náà jèrè olórí jèrè àwọn bó ṣe rí. tọ́yì wa ṣífù yóò padà pa ọ́. ṣífù yóò padà pa ṣífù yóò padà pa ayé rẹ̀ apá dákun kò ní dákun olórí burúkú olú ṣe. ayé yóò ní dá yàtọ̀ fún ọ ní dá fún ọ náà. ayé rẹ̀ apá ayé rẹ̀. ẹ bẹ bọ́ sọ yìí ẹ wọ kùn bí ẹni mọ̀ mọ́ ẹran ọjọ́.